ẹlòmíì ọkọ ọ̀run ó ní kò mọ̀ pé òun ní, ẹlòmíì aya ọ̀run ó ní kò mọ̀ pé òun ní, ẹlòmíì tilẹ̀ gbàgbọ́ wípé ẹni tó bá sí nílé ọkọ nìkan ló ní ọkọ ọ̀run, ẹlòmíì tilẹ̀ gbàgbọ́ pé ẹni tó bá tí ní ìyàwó àbí lọ́kọ nìkan ló ní aya ọ̀run àbí ọkọ ọ̀run. irọ́ pọ́nbélé ló wà bẹ́ẹ̀ o, kójú má rí bí gbogbo ara ní ogun ẹ̀. gbogbo ẹ̀yin tí ẹ bá ní ọkọ ọ̀run àbí aya ọ̀run ẹ súnmọ́ bí. ìwọ tí o bá ti rò bóyá ò ní súnmọ́ bí, kò sí knowledge to waste. nígbà tí ẹlòmíì ọkọ ọ̀run ó ní kò mọ̀ pé òun ní, ẹlòmíì aya ọ̀run ó ní kò mọ̀ pé òun ní, ẹlòmíì tilẹ̀ gbàgbọ́ wípé ẹni tó bá sí nílé ọkọ nìkan ló ní ọkọ ọ̀run, ẹlòmíì tilẹ̀ gbàgbọ́ pé ẹni tó bá tí ní ìyàwó àbí lọ́kọ nìkan ló ní aya ọ̀run àbí ọkọ ọ̀run. irọ́ pọ́nbélé ló wà bẹ́ẹ̀ o. ó lè wà ní ilé ọkọ rẹ kí ọkọ ọ̀run kó má ti fi ọ́ sílẹ̀, ó lè ti fẹ́ ìyàwó kí aya ọ̀run kó má ti fi ọ́ sílẹ̀. bẹ́ẹ̀ni àwọn ìpín ìṣẹ̀dá ìràwọ̀ kan dẹ̀ wà tó jẹ́ pé kò sí bí wọ́n ṣe lè ṣe ọkọ ọ̀run aya ọ̀run máa ń bá wọn jà, bí àwọn ìràwọ̀ afẹ́fẹ́, bí ìràwọ̀ omi, bí àwọn ọmọ omi ṣẹ́gẹ́tì bẹ́yẹn àti àwọn kọ̀ọ̀kan náà bẹ́yẹn. ẹ jẹ́ ká ṣàlàyé díẹ̀, ẹ jẹ́ sáyé gbé ìrìn díẹ̀ nínú ìrìn àjò ọkọ ọ̀run àtaya ọ̀run. wo ìwọ àti ọkọ rẹ ẹ wà nílé, ọkọ rẹ kì í fi bẹ́ẹ̀ súnmọ́. wo aya ọ̀run àbí ọkọ ọ̀run ó ń da ìkan nínú ìwọ àbí ọkọ rẹ ó ń da yín láàmú. ó ń ṣiṣẹ́ gbà mí ìwà akọ̀rọ̀ owó onímọ̀ bó ẹ̀ ṣe máa miss ọkọ ọ̀run tàbí aya ọ̀run ó ń da ọ́ láàmú. àìmọye àwọn promise and fail tí ẹlòmíì tó ti lọ tó ti wá ìgbésẹ̀ promise and fail torí pé kò ṣiṣẹ́, ọkọ ọ̀run àbí aya ọ̀run ó ṣe kí ni sẹ̀, ó máa ń gbé àwọn ìgbésẹ̀ yẹn náà. wo bí ọkọ ọ̀run àbí aya ọ̀run tó bá ń dààmú rẹ tí ìrìn àjò ẹ̀ tí kò bá tí ì lágbára púpọ̀, ó lè gbé ìgbésẹ̀ yìí. ṣùgbọ́n tó bá gbé ìgbésẹ̀ yìí tó bá rí pé ó ṣe rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, o nílò láti lọ bá wòlíì tiẹ̀, wòlíì rẹ fún ìtúsílẹ̀ tó ní agbára. kí ni àwọn ìgbésẹ̀ yẹn? ẹ lọ wá iyọ̀ díẹ̀, ẹ lọ wá garlic ẹ try kẹ blend garlic, iyọ̀ díẹ̀ àti omi àti ọsàn wẹ́rẹ́. ẹ mú garlic ẹ dà sómi, ẹ buyọ̀ ẹ dà sómi, ọsàn ẹ gé sí méjì, ẹ bá ti gé sí méjì ẹ fún omi ẹ sómi, ẹ gbé kẹ́ gbàdúrà sí lálẹ́, gbogbo tẹ́ ẹ fẹ́ ọkọ ọ̀run aya máa fi mí sílẹ̀ tó bá dàárọ̀ ẹ gbé kẹ́ lọ fi wẹ̀. nọ́mbà mi rèé 08054353629 ẹ wá.